àlàáfíà ni fún wa o ní orúkọ Jésù Kristi tí ó ṣe iyebíye jù. Òun là ń kí wa káàbọ̀ síwájú Ọlọ́run ní àṣálẹ́ yìí. A dúpẹ́ fún ọ̀rọ̀ ìfẹ́ tí a tún ní lónìí nígbà tí ilẹ̀ ti mọ́ tí a ti jáde. A dúpẹ́ fún àǹfààní, ààbò àti ojú rere Ọlọ́run tí a rí tí ó mú wa jáde láyọ̀ tí a sì tún wọlé láyọ̀. Ọjọ́ òní náà kọjá lọ, a tún rí ìgbẹ̀yìn ọjọ́ 12 oṣù kẹfà díẹ̀díẹ̀ nìyẹn. A gbàdúrà wípé àwọn àǹfààní tí a ní lórúkọ Jésù kò ní dá wa lẹ́bi o. Lẹ́kọ̀ọ́ sí a kí wa káàbọ̀ síwájú Ọlọ́run. Nígbà tí a pàdé kàyìn, òun là ń wo ẹ̀kọ́ tí ó kàyìn ní èdè òyìnbó tí a ṣe. Ìyẹn ni Fellowship with the Trinity, tí a mọ̀ sí àjọṣepọ̀ pẹ̀lú mẹ́ta lọ́kan. Àjọṣepọ̀ tó yẹ ká ní pẹ̀lú mẹ́ta lọ́kan. Ìyẹn Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Nígbà tí a pàdé kàyìn, òun la wá ń wo Epístílì kíni ti Jọ́hánù, orí kìíní náà la wò. A wo ẹsẹ̀ ìkeje, ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ ìkẹsàn-án àti ẹsẹ̀ ìkẹwàá. Ìgbẹ́ ńlá tí wá sọ fún wa wípé léni ní agbára Ọlọ́run. Nígbà tá a tún máa pàdé báyìí, òun la ó máa wo ìdánwò tàbí ká kó pè ní ìdẹ́wò. Ìdẹ́wò Yorùbá ní orúkọ méjì tó yàtọ̀ fún wọn. Ìdánwò wà, ìdẹ́wò sì wà. Ọlọ́run ń ṣe àkóso ìdánwò, Sátani ń ṣe àkóso ìdẹ́wò. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tẹ fi fún wa ní àṣálẹ́ yìí. Olúwa ẹ gba ọpẹ́ wa o. Ó tú àkókò láti wò nínú ọ̀rọ̀ yín. Ọlọ́run jọ̀wọ́ ẹ ṣí wa lójú, ẹ ṣí wa létí, ẹ ṣí wa ní iyè. Ẹ fi òye ọ̀rọ̀ yín yé wa o. Ẹ jọ̀wọ́ ilé Sátani jìnà sí wa. Gbogbo tó yẹ ká mọ̀, ẹ má jẹ́ kí Sátani ò fi pamọ́ fún wa o. Bàtà ó parí ní àṣálẹ́ ká di alábùkún fún Olúwa. Jésù Kristi, Olúwa wa. À ń wo ìdẹ́wò, temptation. Yorùbá ìdẹ́wò, àmì Yorùbá temptation ni ìdẹ́wò. Òyìnbó rẹ̀ ni temptation, Yorùbá ni ìdẹ́wò. Ó yàtọ̀ síra wọn. Jésù Kristi, oore ọ̀fẹ́ Ọlọ́run, táwọn fi borí ìdẹ́wò Sátani, Ọlọ́run yóò sì jogún rẹ̀ fún wa. Ẹ wo bá a ṣe sọ fún wa nígbà tí a ń ṣe àgbéjáde ètò tá a ní lálẹ̀. Ìfàmì òróró yàn kò lè gba ẹnikẹ́ni kó mọ́ rí ìdẹ́wò tàbí ìdánwò. Ohun tí ìfàmì òróró yàn wà fún ni wípé nígbà tí ìdẹ́wò bá dé, Kọ́lọ́run fún alúròfẹ́ ká borí. Ṣùgbọ́n kò sí bí ìfàmì òróró yàn ṣe lè máa sàn tó kó máa sàn débi pé àwọn èèyàn ń fi gbágbọ́n kò gba ẹnikẹ́ni kúrò lọ́wọ́ ìdẹ́wò àti ìdánwò. Kò gbá. Ṣùgbọ́n ohun tí ó ṣe fún wa ni wípé yóò ràn á lọ́wọ́ ká lè borí nígbà tó bá dé. Nígbà tí Jésù Kristi Olúwa wa kò bá ti bọ́ lọ́wọ́ ìdẹ́wò Sátani, kò sí ẹ̀dá ènìyàn náà tó náà ní rí ìdẹ́wò. Àdúrà tá a gbà ni wípé Olúwa jọ̀wọ́ fún mi lóore ọ̀fẹ́ nígbà tí ìdẹ́wò bá dé kí n lè borí. Ní àṣálẹ̀ orin tí mò ń kọ fún wa, màá kọrin fún wa nínú ìwé orin. Mo gbàgbọ́ pé ó wà nínú ìwé orin ìgbàgbọ́ dáadáa. Ó ṣeéṣe kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa àtẹ̀yin tẹ́ ò tún gbọ́ wa kẹ́ ẹ mọ orin yẹn. Nínú ìwé orin wa ni mo ti mú. Orin náà ni onígbàgbọ́ dàmú rè. Onígbàgbọ́ dàmú rè. Ẹ jẹ́ kí n kọ́ fún wa níbi ká tó máa tẹ̀síwájú nínú ètò wa ti àṣálẹ̀. Onígbàgbọ́ dàmú rè. Dàmú rè nínú ìpọ́njú dàmú rè má ṣe jáfara wo Sátani wa lọ́nà wo Sátani wa lọ́nà wo Sátani wa lọ́nà má ṣe jáfara nínú ìdánwò dàmú rè nínú ìpọ́njú dàmú rè má ṣe jáfara wo
Satani walona. Satani walona. Satani walona. Masheja fara. La kete aisan damuri. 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 Ninu irura damuri. Masheja fara. Satani walona. Satani walona. Satani walona. Masheja fara. Eshundo de damuri. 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 Habikini undamuri. Masheja fara. Satani walona. Satani walona. Satani walona. Masheja fara. Yeni yanku mojo damuri. Damuri, damuri, ti Jesu yo de da, ma sheja fara, satani walona, satani walona, satani walona. Ma sheja fara. Eki aleluya. Ide wo ti satani mu wa ba wa. An wo. Satani lopo lopo ba. Koni be ogun oju koju wa ba eniyan. Eki aleluya. Sheri. On ta an so la le ki se ogun aje. Ogun osho. Ogun emire ko la an so. Eki esi o. Sheri opolopo adura ta won eniyan ma n pe loni. Ki se pe ko ni tumo Olorun e se pe adura yen o se sugbon ona ti a n gbe gba olo je ko fe da bi e wi pe itumo tu ye ko ni ninu emi a n tin so da lopolopo gba o n te ori tawon niyan n koju mo ni ogun esu ogun idile ya ogun idile baba ogun idile ana abi ogun ile ana ogun ibi ta ti jo n sise ogun eni ta jo n gbele ogun eni ti a jo pin eje ibi n so pe o si o daada ṣugbọn ni opolopo gba wahala to ba wa o mo koja gbogbo ile ta nri to ba se pe yen ni olorun lagbara lati segun won ṣugbọn ti satani gbe si waju kristiani mo nso kristiani lekan si lopolopo gba abi lopolopo ni gbogbo gba je ki so gbogbo gba on la o mo so awon wo ni kristiani egbo ko si nkan tin je born again christian seri boya born again abi christian kisi nidi awon tan ti yara won soto awon jesu kekeke awon ti won ti gba lati tele olorun tinu tinu won awon yen ni christian that is christ like little christ so tautology ni born again christian christian ni christian nje se ra won tan ba wimbi ni awon christian awon ti won ti kan ara mo agbelebu awon ti won ti de waju agbelebu jesu awon ti won ti teriba ti won ti jebu eje won ti eje to san lori oke calvary to ti we won mo kuro ninu ese dede won ti won ti wa di e bi olorun an ni christian ta n ba winsin awon ni idewo o mo n koju si idewo satani lo wa ni di idewo kisi ni di ka ba le ise si olorun ka ba le di omo orun apadi ni eki haleluya jesus christ la o gbe yewo apere re la o wo ninu idewo ti a bere leni eko dewo ti a bere leni eki haleluya na on to sele ni mati ori kerin o na lo sele ni luku ori kerin koda mark ori kini ese keji lati keta la na so ṣugbọn account ti luku la fe wo lati
luku ori kini am luku ori kerin iyan re ti luku ori kerin ese ikini di ese ketala sugbon e so ni ibi ta fe wo di lale ko a fe bere ni bere ni e ki hallelujah now luku ori kerin mo fe ka ese ikini fun wa jesu si kun fun emi mimo o pada ti jordan owo emi dari re si ju gbogbo awa ti a ba gbe bibeli segbe tabi ta pada tun gbe bibeli ngba ta o ba mo wo oro yi e kiyesi emi ti won ko nibe yen ki se emi small letter o praise the lord emi small letter ko emi ti a fi capital letter emi so oro to bere re capital letter e ni nla ni ki se e kekere so asi ti owo emi dari re si ju now bibeli ni jesu kun fun emi mimo so emi mimo na lo tun wa se ato na jesu lo si ju ka le dan wo so nitori na kristeni to n gbo mi iwo na o ri de wo ide wo wa sona re o bi o se wa sona mi ni o wa sona re o le yago fun ko se sa fun laye o le sa fun de wo yo wa sona re tori satani o mu wa ti a ba le gbe jesu kristi oluwa wa yewo a o gbe wo na yewo e ki hallelujah orin igbagbo ta mo nko yen jesu ni gbadan wo gbadura fun mi ki mi ma ba se o ki o si sa ku lo gba n ba si ye meji ko boju wo mi keru tabi saju ma mu mi subu ese ikeji baye ba se nfa mi pelu adun re tohun isuraye fehan mi le mo jo mu se mani wa si ranti mi tabi irora e loke calvary e gbo jesu kristi oluwa wari idewo emi mimo o ran jesu lo si ju ka ba le danwo Praise the Lord. Emi mimo leyin gba ta baptist Jesu emi mimo si ju ka. O ri de wo aye ta wa yi a ri de wo. So ka mo so wi pe ah Oluwa ki lo wa de a ri de wo tori pe Jesu Kristi Oluwa wa ri de wo. O si ti so fun wa pe egbo o. Ohun to sele si mi yo sele seyin na afite iba se ome eyin mi loku eke hallelujah na ese ikeji ogoji ojo le afidan wo lowo esu ah jesu ni ireti joanu ori kini ese ikini oni lati ti ko se li oro wa pelu olorun olorun si li oro na ese ikeji oni oro yi lo ti wa le ati ti ko se pelu olorun oni ninu re lati da ohun gbogbo leyin damo iyen ni wipe satani to wa dan jesu wo yi jesu lo da o ah papito yin loye o le eni ta dan bu ni mo ko luwa ku egbin iwe fa na oluwo re ni bo ni araye yo wo eni ti o se pe ohun lo da satani lo tun wa to wa mu idewo wa si wa ju jesu e ki hallelujah jesu ni o olugbala araye sugbon satani wa lati wa mu idewo wa si waju re satani lo wa ni di idewo nitori kisi ni fi mo mu wa ka ba le di ota olorun ni eyin omo olorun te n gbo mi ateyin te o tun gbo mi mo gbadura fun yin lale ni oruko olorun ba bo ma ti emi mimo nitori pe jesu kristi bori idewo ti satani gbe wa si waju re iwo na o bori loruko jesu mo so ni igba keji pelu iranlowo emi mimo ati anu olorun to ga nitori pe jesu bori idewo ti satani gbe wa siwaju re loruko jesu iwo na o bori idewo siwaju re emi na o bori loruko jesu o e ki hallelujah tori pe ko si enikan to je kristeni ti o ni gba ipele idewo koja e je atesiwaju oni ogoji ojo 40 days le afidan wo lowo esu ko si je ohun kan le ojo won ni nigba ti won si pari leyin na le bi wa npa e ki hallelujah se en gbe ta ro ni wipe idewo meta pere ni satani mo wa si waju jesu e je ki n salaye le fun aka to bo sibe satani lo wa ni di idewo ka le dota olorun e je ka wo adura oluwa ti jesu kristi ku awon omo eyin re ni ireti matthew
ìrètí Matthew orí kẹfà láti ẹsẹ ìkẹsàn dé ẹsẹ ìkẹtàlá ló parí rẹ̀. Ṣùgbọ́n ibi tá a fẹ́ wò gan o ní ẹsẹ ìkẹtàlá, ìrètí Matthew orí kẹfà àtẹsẹ ìkẹtàlá. Ẹ jẹ́ ká gbọ́ bó ṣe sọ, má sì fà wá sínú ìdẹ́wò. Kì í ṣe ìdánwò ló pé o, ẹ jẹ́ ká wo bíbélì wa dáadáa, ohun tá a kọ síbẹ̀. Má sì fà wá sínú ṣùgbọ́n gbà wá lọ́wọ́ Bílísì. Òyìnbó pè ní and lead us not into temptation, not trial. Ẹ̀kí hallelujah. Trial wà tàbí test. Temptation wà, ìyẹn ìdẹ̀wò. Ṣùgbọ́n temptation là ń wò yìí, ìyẹn ìdẹ̀wò. Tí gbogbo Kristẹni ó mọ múra láti lè retí. Ẹ kíyèsí o, Jésù ní má fà wá sínú ìdẹ̀wò. Ìyẹn ni wípé ẹni tí Ọlọ́run ò bá ràn lọ́wọ́, tí Sátani bá fi gbé ìdẹ̀wò wá síwájú rẹ̀, yóò ṣubú o. Ẹgbọ́ kíní, ẹgbọ́ dáadáa, ká tún tẹ̀síwájú níbi tí à ń bá lọ ní Lúkù orí kẹrin yẹn. Ẹgbọ́, ẹgbọ́, ṣé ẹ rí ìfàmì òróró yan ènìyàn lẹ́ẹ̀kan sí, kò gbani kúrò lọ́wọ́ ìdẹ̀wò, ṣùgbọ́n ó lè ran ni lọ́wọ́ láti borí ìdẹ̀wò, torí ntá rí tó ṣẹlẹ̀ sí Jésù nìyẹn. Ẹ wá gbọ́ o, ẹ̀ẹ̀kan ṣoṣo wá kí ìdẹ̀wò ó máa wá o. Ẹkí hallelujah, ẹkí hallelujah. Ṣé ẹ rí ohun tá a rò ni wípé ìgbà tí Jésù ti rí yẹn náà ló bá sì wá lọ, bẹ́ẹ̀ kọ́ o, ẹ̀ẹ̀kan ṣoṣo kọ́ ni ìdẹ̀wò ó máa wá o, títí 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 tá ó fi kú. Ẹ̀kí hallelujah, làá máa rí ìdẹ̀wò látọ̀dọ̀ Sátani o, títí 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 tá ó fi kú, tàbí táyé káyé tó parẹ́, làá máa rí ìdẹ̀wò. Ẹ jẹ́ ká wo ti ẹsẹ̀ ìkẹtàlá, ẹ jẹ́ ká jọ wo ìrètí Lúkù yẹn bákan náà, orí kẹrin yẹn náà là ń bá lọ. Ẹ jẹ́ kí n kẹ ẹsẹ̀ ìkẹtàlá fún wa. Luke 4:13, nígbà tí èṣù sì parí ìdánwò náà gbogbo, ó fi í sílẹ̀ lọ di ṣáàkan. Yẹn bíbélì òyìnbó kan sọ wípé he left him for an opportune time. Ìyẹn ni wípé nígbà tí àkókò míì ó tún wà, nígbà tí ìgbà mìíràn ó tún dé, nígbà tí àkókò ìdẹ̀wò míì náà ó tún dé. So ọmọ Ọlọ́run, ìdẹ̀wò tó mọ̀ ń rí lọ́wọ́ Sátani kìí ṣe ẹ̀kan ṣoṣo o, bí bá ṣe ń wá tó ń borí ni ó mọ gbé míì wá, tí bá ṣe ń wá tó ń borí ni ó mọ gbé míì wá. As a matter of fact, bọ́ ọ bá ṣe ń jinlẹ̀ nínú Ọlọ́run sí, bọ́ ọ bá ṣe mọ Ọlọ́run sí, bẹ́ẹ̀ ni ìdẹ̀wò yẹn ó mọ wá, bẹ́ẹ̀ ni ìdẹ̀wò yẹn ó mọ dé. So kìí ṣe ẹ̀kan ṣoṣo ni ó wá o, mọ̀ tú wá. Ó ní fún lákété àìsàn dàmúre nínú ìrora dàmúre má ṣe jáfara. Ó nítorí kíni? Sátani ń bẹ lọ́nà o, tó ìdẹ̀wò. Ẹ̀kí hallelujah, ká tó padà síbẹ̀. Ẹ jẹ́ ká tó wo ìwé kan sí Jákọ́bù orí ìkíní. Jákọ́bù orí ìkíní, epístílì ti Jákọ́bù sí ènìyàn gbogbo, àwọn kìrìsìtẹ́nì gbogbo, orí ìkíní. Mo ń ka ẹsẹ ìkẹtàlá, ẹsẹ ìkẹrìnlá, ẹsẹ ìkẹẹ̀dógún fún wa. James chapter 1 verses 13 through 15. Kí ẹnikẹ́ni tí à ń dán wo má ṣe wípé láti ọwọ́ Ọlọ́run wá lẹ́yìn tí ń dán mi wò. Ìdẹ̀wò ló mì níbẹ̀ o, nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò. Òun náà kì í sì dán ẹnikẹ́ni wò, dájú Ọlọ́run kì í dẹni wò. Ìdẹ̀wò ni o. Verse 14, ṣùgbọ́n olúkúlùkù lè à ń dẹ̀wò nígbà tí a bá ti ọwọ́ ìfẹ́ kú fi ara rẹ̀ fà á lọ, tí a sì tán jẹ látọ̀dọ̀ tani, látọ̀dọ̀ Sátani. Verse 15, ǹjẹ́ ìfẹ́kúfẹ́ náà nígbà tí ó bá lóyún yóò bí ẹ̀ṣẹ̀? Ntí Sátani wà nìyẹn. Sátani ló wà nídìí ìdẹ̀wò ká ba lè di ọ̀tá Ọlọ́run, àti ẹ̀ṣẹ̀ náà nígbà tí ó bá sì dàgbà tán àbí ikú jáde. Ẹ̀kí alilúyà, ẹ̀kí alilúyà. Orin wa kan káwọ́lẹ̀ fọba ológo pé now tàbá ó ní èṣù ló ń gbógun rẹ̀ ti wá, é ṣe pá wa náà la fẹ́ dẹ́ṣẹ̀, èṣù ló ń gbógun rẹ̀ ti wá. Peter Oyinlóye, ó ní bẹ́nìyàn kan bá kọsẹ̀, èṣù ló wà nídìí rẹ̀ ká lè dọ̀tá Ọlọ́run, ayérayé Ọlọ́run. Bẹ́nìyàn kan bá kọsẹ̀, èṣù ló wà nídìí rẹ̀ ká lè dọ̀tá Ọlọ́run, Ọlọ́run ṣàánú fún wa. Ẹ jẹ́ padà síbẹ̀. Ogójì ọjọ́ ni a fi dán wò lọ́wọ́ èṣù. Ẹ jẹ́ ká wo ohun tí ẹsẹ̀ ìkejì yìí ń sọ, ká wá compare rẹ̀ pẹ̀lú ohun tí Mark náà ń sọ.
ko si je on ko le ojo won ni nigba ti o se pari leyin na ebi un pa egbo egbo e ka wo ntin map na so map ori kini mark chapter 1 kini verse 12 verse 12 verses 12 and 13 mark 1 12 and 13 loju kan na emi si dari re si ju verse 13 o si wa ni ogoji ojo ni ju ati owo satani dan wo o si wa pelu awon eranko igbe awon angeli si nse iranse fun ati owo satani dan wo e wo ohun ti bibeli nso ni bi ni wipe se ri awon idewo meteta ti satani gbe wa siwaju jesu ta mo wo gba tolorun ba ti fun wa laye re en so okuta di akara en teriba fun mi ati be kale latori oki se ri gbogbo fallout ni o e ki hallelujah fallout to idewo jesu ni o ohun ti ese ikeji so ni wipe fun ogoji ojo ni satani fin dan jesu wo for 40 days consecutively ni satani fin dan wo se ri meteta yen nigba ti jesu pari idewo gidi ni awon fallout meta yen wa de e ki hallelujah mo gbagbo pe oye wa a si n fi emi olorun ba wa lo ba se n salaye oro yi egbo egbo dada for 40 days satan jesu wo lai dawo duro ko dawo idewo re fun jesu duro se ri gba ti jesu wa bori yen o wa sese wa gbe fallout mi wa omo olorun wo na kiyesi sori to ba bori idewo satan nikan mo sasopiye o ko lo jina o ewe ese keta lata ka le kan je ton ka fun ale kan si eden ton ka luko ori kerin ese keta la nigba ti yesu si pari idawo na gbogbo o fi sile lo de sha kan iyen ni wipe o wo akoko to tun wo mi lati pada wa an opportune time another opportune time so fallout to idawo ogoji ojo jesu oni meteta ti ari akosile re yen o eyi ti jesu n ri ni ogoji ojo yen akosile re o sinu bibeli o mati o ko Luku oko maku na owi sugbon fallout re ti Jesu fin je oye wa wipe to ba bori kan ma simi o satani o jina o wa legbe odo re o fallout ni o eyi tori logoji ojo yen a ori akosile re sugbon fallout re leyin to pari oni meta yen o number 1 number 2 oro yen ni wipe e mo ro wipe bo se telera won na ni satani o se mo gbe wa fun wa o o le gbe mi wa loni ko se pe osu meta mi ni o to gbe mi wa mo gbadura fun wa lekeji ni oruko Olorun babo ma ti emi mimo ni gbogbo igba kigba ti satani ba gbe idewo re de a o bori omo Olorun ni gbogbo igba ti satani ba ti gbe idewo re de sodo re bi Jesu se bori o bori ba mo apostle se bori o bori asimataro Jesu so fun pe teru wi pe wo Satani fe ku odanu bi ale ka mo fe ni oni ni onisugbon mo ti gbadura fun ki gbagbo re o ma se ye adura yen si se mo pe teru ati awon apostle yoku lara daada mo gbadura fun wa ni oruko Jesu ni gbogbo igba ti idewo Satani ba tin de awa na o bori o ba apostle Jesu se bori awa na o bori o bi Jesu Kristi Oluwa wa se bori e kiyesi o eni ti idewo Satani ba fe fun ni ifase ah e mo ti so pa ye re baje ah ati dide re o le o egbo nigba to ba bori idewo agbere pe o da satani ran omo kan si o wa bori idewo re pe eh mi o ni subu sowo re ki e sara o satani le mu suggestion wa o wi pe ah bi baba wa kan se wi pe eh o si le pe ni prayer partner re ah ki lo wa le o le di prayer partner re se bo sa fe mo eh mo stop e ko mo mo wa le re be ko won da bi wi pe o nkan ra Satani buru o Satani ti wa ninu arekere egbon ti bibeli pe nigbati o wonu ejo Genesis ori keta oni ejo se alarekere kejo awon re ko very cunning o wa cunning very cunning alarekere ke ni o to ba gba ona kan to ba ri po le ri se ko kia lati gba bomi nitori e baba n fo Satani ni fase ti ba n subu le me wa to so ni pe rara ngba alo le dami se ni baba fun ni fasele me wa ti ba nsubu na ni mo dide wipe wo pirilologoji ni o ti igba o dijo ta ba to mi imi wa to kan ki satani to mo pe agbara won o le ka wa o egbo oni ta ko yin le kan anise lakete aisan o ni yen so fun pe ka se kini ka damure ka
Kakiye sara, kakiye sara, ide wo mbe, ide wo mbo, ide wo wa. Eki aleluya, oro yi mpe wasi, ranti mwoma kwa mwashugman, on yi tun jade ni akoko yi, biyo tun se jade ni ojo mande lo, jade si wakpe, eji akiye sara o, eme jaro yi pe bobo nka wero o, hey, eme jaro pe bobo nka wero o, rara o, ogban ni o, ọgbọ́n ni satani ń dá o ẹ má jẹ́ kí a ṣubú sínú ẹ̀ ogójì ọjọ́ ló fi dán Jésù wò àárín yẹn ṣùgbọ́n fallout rẹ̀ òun ni eléyìí tá a rí yẹn ká tó wá mọ owó sòkúta dé àkàrà introduction là ń ṣe lénìí ẹ̀kí aleluya introduction ni agbára ọlọ́run ní ọjọ́ monday a kọjá sí péjì wa michael the cherubim order michael the cherubim order ibẹ̀ làwọn ti máa tẹ̀síwájú àwọn ìdẹ̀wò tó kù ẹ gbọ́ a n se eleyi fun wa ni general page ni introduction lasan ni now re teaching lagbara christi yo bere lojo monday sugbe eji agbo lati bi yo ran alowo si fa ta ti mo yo ran wa leti si fa to se pa boya leti gbagbe a tun ran ti si o egbo o idewo satani lo wa ni di re ba se si olorun ni o gbe wa si waju jesu bo se gbe lo si waju efa na re o fun efa ni efa se a efa subu be fa se wa subu lo ko da subu nikan o tun fowo ro oko re an mejeji na wa wo lule iwe satani fun wa ni fase o e wo onto ayo ifase idewo ti satani mu wa si waju iyala to wa gba di odo oko re e wo wala to ko ba aye loni e ki haleluya e wo so ta ba ti le ka subu ba oni satani mo wa o ki wa se wipe ta ba subu a le dide sugbon se ri aye ta wa yi papa laarin awon arakunrin ta npe larakunrin ta ro pa wa ta ba fi le subu ati dide wa o le o laye ojo ndaada nigbati akurajopo awon omo olorun je akurajopo to da tenikan ba subu awon eniyan o rogba yi ka wipe rara o le baba yen ku rara olorun o resuscitate e pada olorun o restore re pada sugbon laye ta wa loni se mo wipe competition ti wa ifigagbaga ti wa hey mo gbadura fun loruko Jesu o ni subu o ifigagbaga ti wa competition ti wa be pe eni yi o dabi pe ohun lo overshadow irawo titi ati o je ki irawo titi a o ti jade ninu ise iranse e ki haleluya aha pe eni yi a ri bi threat eni yi a ri bi oke nla kan ni jare eni yi a ri bi en to se wipe yo oni o je ka tete rona lo jare ehn tiru eni be ba wa subu ọ̀rọ̀ náà lọ n ò ní gbàdúrà kó dìde o ọmọ ọlọ́run dákun má gbìyànjú àti ṣubú dípò pé ọmọ wa bọ́ ṣe dìde má gbìyànjú àti ṣubú kò dáa ṣọgbọ́n kò dáa dákun má ṣubú gbàdúrà sí ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́ torí pé paul pe àwọn kan ní èké arákùnrin èké ni wọn o torí pé tó o bá fi ṣubú láàrin wọn sọ́wọ́ ìdẹ̀wò n ò ní jẹ́ ọdẹ tó ń fi kọ̀nsóòlù ẹ tọ bá ti le gbọpọ ṣubú báyìí àwọn náà kọkọ mọ tán ọrọ ẹ káre ẹgbọn kan tó ń ṣẹlẹ sí sísá lágbájá tó àmọ pé àwọn náà kò sẹni tí ò gbọgbọn ká fẹnu sẹwọn ká wà tì ẹgbọn tó ṣẹlẹ sí búrẹ lágbájá àti kò sẹni tí ò rọbẹ tí ò ní jẹ kọ tó kí ló fà tẹni yẹn fi ṣubú wọn ò ní wàdí o dúdú nu wọn ni pé tó ẹni tí ò jẹ arọ náà lọ ìkàlára wọn ló ti ṣubú yìí so lórúkọ Jésù mo gbàdúrà fún ìwọ àyànfi ọlọ́run ọmọ ọlọ́run kristẹni lórúkọ Jésù ọ ní ṣubú pé ṣe gbọ́ pé fallout ni o pé ó da afọ ní àfíàsí pẹ̀lú rẹ ó lè mọ wá sílé ẹ̀ náà tọ́ ọmọ kánsẹ́ẹ̀lì ẹ̀ kíyè sára o fallout ni o ìgbà sátani ní pẹ́ ẹni ọ̀fẹ́ ṣubú sọ́wọ́ àgbèrè ṣe bọ́ ti lọ́ọ̀ fẹ́ kó ṣe kankan náà kí ló burú nu kọ́ múnú prayer partner rẹ kíyè sára o ọgbọ́n ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́ tí sátani fi máa tìyàn rí pé kò le mọ́wọ́rí bọ́ bá gbà ọ lọ́wọ́ mú yìí kò ṣẹ̀ṣẹ̀ bá ti ṣe pẹ́ ń dì mọ́ra yín yóò bẹ̀rẹ̀ láti ibi kan ẹ sì kíyèsí mú bí ọlọ́run ṣe ṣẹ̀dá ọwọ́ wọn bọ́ bá fi gbá wọn lọ́wọ́ mú mẹ́sẹ̀jì kan wà tí ó mọ páàsì sí ọpọlọ rẹ tó o bá kú lára ló kù mẹ́sẹ̀jì kan wà tí ó mọ páàsì sí obìnrin yẹn náà lára tó náà tí ó bá kú tó bá ti kú tó kúra ló kù ṣùgbọ́n tó o bá kú tó o bá pé tó o gba obìnrin mú tó o kíyè sára mẹ́sẹ̀jì kan wà tí ó mọ páàsì sí orí rẹ wàhálà ń ti bẹ́ẹ̀ bọ́ nìyẹn o fallout nìyẹn o.
oni oge se bo ti so wi pe oni e ni ofe ko oni subu so wa gbere sugbon bi kekan mo rin ko ho die en ti so mo ya re ti sa buru re ku fu ko so mo ya re gan e wo ise ti satani se laarin omo ya so mo ya ati rin incest nisin buruku buruku tin sele e hallelujah na nitori idi eyi e ki esi e ya ki sara dada fola ogodi ojo oni meta ta ri yan o awa so fun wa pe e mo ro pe yo mo tele ra won ba won o ti kan ba wa leni o le tun jo ru kan ki mi o to de o le josu mefa sugbon e je ka wa on the lookout now niwa ta mura lati fi adagba titi asale yiro e je ki a correct wa e je ka si salaye kini fun wa lale daada ko yi wa egbo daada awora satani ta mo yan fake aworan ni o se gbo fake aworan ni o dudu o wa ni wo o wa ni apa bi titadan o wa ni iru o wa wo dudu fake aworan satani ni ko si eni to praise the lord ha ko si eni to fine to satani e wo ese ta nda sa ko so re e wo ni odo ninu ese loko oloko mi oko su re le jeje o pa osa o pa eda ejo yin te ba gbo yoba dadan ti yoba mo npe ni pe osa ni wi oku akoko ta akoko ro nigba ta gbin su omi ta akoko tan o le si wa nle ko boloko loko o si nso nigba ti su o ta keyan o loko ko si bo si bi su oni su ko bere si wa ti se po n lo gbin ti oroko re se ero pe o ko dun yo si dele yo je su ti o gbin ti o fo wura omi o le dun abi sagbere ni odun Ezekiel ori kejide logbon Ezekiel 28 eje ka wo ye okuta ti a fi da satani ke ba le mo wi pe e ki hallelujah praise the lord Ezekiel ori kejide logbon mo kai se ke ta la fun wa Ezekiel 28 verse 13 iwo ti wa ni praise the lord Ezekiel ori ikejidelogbon ese iketala e je ka gbo nti oro olorun so iwo ti wa ni edeni ogba olorun oniruuru okuta iyebiye ni ibura re sardew topasi ati diamond berili oniki ati jasperi safire emoradi ati kabunkili ati wura se eje wa ka fun eja jo ka loko kan bayi iwo ti wa ni edeni ogba olorun oniruru okuta iyebiye ni ibura re sardew number 1 topasi number 2 diamond number 3 berili 4 oniki 5 jasperi 6 safire 7 emoradi 8 kabunkili 9 and gold wura o se 10 na inu gbogbo awon okuta yebiye ewo ni o fine ki wa lita fun mo ya awore esu ta wa gberu si nidi ta gbe wo si lori a wa gbe ya dan si lapa wa so po dudu satani fine o ti o ba fine awon yo ni mo subu sowo re mo gbadura fun wa nigba to tele loni omo olorun ni gbogbo igba ti idewo satani o mo de loruko olorun babo ma ti emi mimo nitori pe jesu bori awon apostle re bori iwo na o bori loruko jesu emi na o bori o tori pe gbogbo wa pata a wa ni section idewo titi ta si fi ku ni idewo mo de nitori pe ti o ba si idewo a ni mo bi ta ku si opolopo eniyan yo so pe emi n le se pe nigba ti o mu idewo ipede o ti ide ko le so po le mo ti so po le se pe o je ki nkan ti o je o se pe o de to ba wa se pe la mo po le se pe mo so po le jale mo so po le kowo je ja fi o si di owo nigba ta ba fi o si di owo ton kowo le o lowo to se pe gba tan bere owo won pada oro owo yen ko fun won igba e la to gba pe o le kowo je mo je gba po le sagbere pe wa ti bo lo wa gbe rara be ko je ki awon olomo geta ba won even adelebo ro gba yi oka komo wa ni nkan kan pelu won igba nla to gba pe o le sagbere tabi pa saga e wo okuta ta fi da satani 10 very beautiful and precious stones
very costly and expensive. Lafida, la ma ya wura, oni wo, ti Satan ni o ba fine, egbo, eyo ni subu so wore, ṣugbọn le kan si, e ja gbọn ta so le ni. Idewo, ogoji ojo ni Satan fi dan Jesu, a ri akosile edawo yen, ṣugbọn fola otu re oni meta yen ta ri, a wa so fun wa wi pe ki wa se pe bo se tele ra won na ni o mo tele ra won o. Nigba to kan imo nka fun wa Luke ori kerin ese iketala nigba ti esu si pari idanwo na gbogbo o fi sile lo de shaakan for an opportune time to ba bori kan loni imi nbo wa fun olola o sugba gbadura nitori pe Christi bori iwo na o bori awon meyin e bori iwo na o bori ni agbara Olorun ni ojo Monday ojo 15 osu kefa yi lawo mejo abo a o koja pada si page wa ta o ti ma ba eko yi lo omo Olorun ori ofe Jesu Christi yo wa pelu re o ni subu o Satan ni rere rin lori aye re o iwo lo fi Satan ni rere rin gbeyin Jesu Christi oluwa wa alaafia ni fun wa.